how I can make it sound better and I always try to improve myself on the saxophone. Oda, ẹ ṣe rí kíní tẹ́ gbé dánú yìí èmi ò tíì gbádùn ẹ̀ dáadáa. Mo fẹ́ kí ẹ fi ká sọ wípé mò ń ṣe ọjọ́ ìbí. Okay sir. Mo á fẹ́ kẹ́ fi kọrin ọjọ́ ìbí fún mi. Ó yá. Nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ rà ló. Ṣé ẹ má bínú. Ó dà. Mi mọ̀ nípa àwọn instrument. Ká sọ wípé mo fẹ́ wá kọ́ saxophone. Gòjé tẹ́ gbé dání yìí. Ká wá ní mo fẹ́ kọ́. Ó lè gbà mí tó bí ọdún mélòó kí n tó mọ̀. Ó depend lórí bẹ́ẹ̀ bá ṣe learn sí, bẹ́ẹ̀ bá ṣe fún ní time sí. But máa sọ fún àwọn student pé between 6 and 1 year. 6 months. 6 months to 1 year. Ìyá bẹ̀rẹ̀ sí ní fún. At least wàá lè play because we play on different keys. At least wàá lè play be few keys on the instrument and you'll be able to play some certain tones. Ìyẹn ni wípé ẹ tún ń ṣe ìdánilẹ́kọ̀ọ́. Ẹ láwọn èèyàn àwọn tí wọ́n nífẹ̀ẹ́ sí tí ẹ̀ ń dá lẹ́kọ̀ọ́. Nínú nísìnyí bí àwọn èèyàn ṣe ń wò yín yìí tí wọ́n bá sọ wípé òkè o arákùnrin yẹn àwọn fẹ́ kọ́ wọ́n nífẹ̀ẹ́ sí so ẹ lè gbà wọ́n gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ lábẹ́ yín. Yàtọ̀ sí wípé téèyàn bá fẹ́ ṣe àwọn ìnáwó bóyá ìnáwó ti birthday gẹ́gẹ́ bí onítẹ̀ ṣe kọ yìí gẹ́gẹ́ bí bẹ́ẹ̀ ṣe fún fèrè fún wa yìí tàbí àwọn tó fẹ́ ṣe wedding yàtọ̀ sí yẹn ẹ tún kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ àbí ó dáa. Àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní ìbéèrè fún yín Ọmọba Àgbànà tí wọ́n jẹ́ aláṣẹ àti olùdarí Cadet Promotion wọ́n wá ń béèrè lọ́wọ́ yín wípé wọ́n ní níbo gan lẹ ti bẹ̀rẹ̀ where did you start? Wọ́n níbo lẹ ti bẹ̀rẹ̀. Níbo gan pé òkè ibi báyìí ni mo ti bẹ̀rẹ̀. Akápò ṣèyí gan ní ká kí yín pé good performance. Wọ́n kí yín pé good performance. Ọmọba Àgbànà ní ibo lẹ ti bẹ̀rẹ̀. Wọ́n níbo lẹ ti bẹ̀rẹ̀. If I can actually recall vividly, I started in Nigeria. Okay. In Nigeria. There was a church called Olive Tree Parish. Okay. Nikoyi. Okay. That was where I started playing the saxophone. Okay. So, and from there I've played with different churches back in Nigeria before coming to UAE. Okay. Ìbéèrè tèmi fẹ́ ní tí mo ní fún yín nsìn ó ní wípé àwọn ibo eré wo lẹ ṣe tàbí ibo lẹ ti perform either ní church ni tàbí social gathering tí ẹ ti perform tẹ́ wípé inú yín dùn sí jù pé no this is one of the best. Tí ẹ lè gbàgbé. Bẹ́ẹ̀ lè gbàgbé má ní gbàgbé orin tẹ́ ẹ ti ṣe. Eléyìí tí mo ṣe lẹ́yìn yìí excellent ni. I remember vividly in 2014. 2014. Ní Sofitel ní Dubai. Okay. Sofitel. Ní Dubai. Okay. So there is an event company called The Fridge. Okay. In Dubai is actually the biggest in UAE. Alright. So what constitute like groups of musicians. Groups of musicians from different parts of the world. Okay. From Portugal, from Netherlands, from different parts of the world. Wow. So I was called in to play the saxophone. It was an excellent representing Nigeria. Wow. Ẹ wò ṣé ká má tàn yìí ìkan lára àwọn tí wọ́n represent orílẹ̀-èdè Nàìjíríà lókè òkun pàápàá jùlọ ní Dubai àti Abu Dhabi tán dẹ̀ gbé ògo Nàìjíríà yọ tí wọ́n gbé ògo lẹ̀ ga yàtọ̀ sí àwọn tó jẹ́ wípé wọ́n ń borúkọ jẹ́ àwọn tí àkówèrè tí wọ́n jẹ́. ilé iṣẹ́ kàjẹ́kì ló sọ yẹn.
ẹnìkan ní wọ́n ní good luck wọ́n kí yín tàtúnú wà ń bẹ̀. ọmọ bàbá náà wọ́n ní pé did your parents like what you are doing? ṣé àwọn òbí yín ṣé wọ́n fọwọ́ sí pé. ṣé inú wọn dùn torí pé àwọn ọmọ wa fọ́nká kìnnìkan o. ní gbogbo oúnjẹ wà láyé yìí fèrè ló dẹ̀ ló fẹ́ máa fún ìwọ Tọ́pẹ́ yìí Tọ́pẹ́ ṣé fèrè ló dẹ̀ fẹ́ máa fún. nígbà tó ẹjọ́ lórí tí wọ́n béèrè yìí mo mọ̀ pé ẹ lọ léèwé ẹ sì kẹ́kọ̀ọ́ jáde kí ni ẹ̀kọ́ wo lẹ kọ́ jáde nílé ìwé kó tó jẹ́ wípé nǹkan tẹ́ tí wá tún yàn láàyò lélẹ̀. basically kì í ṣe nǹkan tí mo ṣe nìkan lélẹ̀. okay. So I work, but basically I studied economics from the school. Wow. So and I have my MBA in banking and finance. Wow. Okay. Wow. And I'm also a chartered accountant. Wow. That's great. So, but I just do this by the side. Wow. Okay? You know, so and my parents are really happy about it. That's great. Because each time they see me minister or play anywhere, they always happy. They're always happy about it. Grace love. Only good to hear that Tọ́pẹ́ sax. Okay. Now. Then arákùnrin kan Nicolon Gurel. Alright. Only good luck. Okay. Àti ìlú Morocco ni wọ́n ti ń bá yín sọ̀rọ̀. Thank you my brother. Only good luck. Thank you. Thank you brother. Now ìbéèrè tí mo fẹ́ béèrè wọ́n sí ni òní wípé kí làfojúsùn yín lórí saxophone tẹ́ ń fọ́n torí wípé iṣẹ́ ńlá ni nǹkan tó jẹ́ wípé èèyàn lè jókòó tì fúnra rẹ̀ òun náà ni so kí làfojúsùn yín lọ́jọ́ iwájú lórí what is your focus your vision concerning this. My vision is to actually have a tour of different countries. Wow. Okay. And I want it to be ongoing. So tours of different countries just to show my talent. To showcase your talent. To all nations of the world. As much as possible. Ẹ ṣé èmi fẹ́ béèrè ìbéèrè kan. Torí láyé ìgbà yẹn tí a bá rẹ́ni tó ń fọn irú fèrè báyìí bíi trumpet. Nígbà náà ṣí náà àwọn fèrè tá a máa fi sẹ́nu bíi mouth organ kí ló ń pè é eléyìí tí divine fi bẹ̀rẹ̀ nígbà náà àwọn eléyìí tá à ń sọ àwọn ọlẹ́yọ kan báyìí àwọn tó kọ́ mọ̀ àwọn kéèyàn tó rówó ra orí eléyìí Tọ́pẹ́ sax ó lágbára ń gbà náà. Ṣé sax gbé dání yìí wọ́n tẹ̀ ní tàbí trumpet wọ́n máa fọ búburú àgàgà fọkùnrin ní sùúrù wọ́n ní tí èèyàn bá ń fọ́n bọ̀bọ̀bọ̀bọ̀ wọ́n ní ti bí adé máa wú lábẹ́ tàbí kí ti bí gẹ̀gẹ̀ ó fa gẹ̀gẹ̀ ṣé ló lè fa ìpá. torí pé ara àwọn kan tó jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ sí ṣùgbọ́n ẹ̀rù ń bà wọ́n pé ó wà lọ fún kí ni ẹ máa lọ wú lábẹ́ o ọ̀gbẹ́ni Tọ́pẹ́ sax ṣé kìí ṣe pé ti tọ̀dọ̀ tún náà ti wú báyìí. ẹ bá wa dá sí. Superstition. Pátápátá ni. Àwígbọ́ lásán nìyẹn. In fact, some people tó bá ń play trumpet ẹnu wọn máa ń bomi ìbàyẹ̀ máa rí tẹnu wọn bó that is a wrong technique wrong approach to playing. I don't believe that pé tẹ bá ń play pé ibìkan máa wú lára yín abẹ́nu yín máa bó abẹ́kẹ́ yín máa wú so it's a wrong approach to playing. ìyẹn ni wípé àwígbọ́ lásán ni. because ìgbà yẹn tá a bá gbé trumpet tó bá ìwọ yìí olóògùn àyà ó sì lọ ń jà yẹn ní òkè. Mo fẹ́ béèrè lọ́wọ́ yín wípé ǹjẹ́ ẹ ti ní rẹ́kọ̀dù kankan tẹ́ ti ṣe tẹ́ bá tí ní kí ni torí iléeṣẹ́ kan wà tó ń bọ̀ yín lọ́wọ́lọ́wọ́ Kàdé promotion ara àwọn tí wọ́n ń wá àwọn tí wọ́n ní ìmọ̀ tí wọ́n lẹ́bùn orin àwọn instrument báyìí torí pé a ti rí àwọn èèyàn kan ti làmìlaka nídìí iṣẹ́ ṣé ẹ ti ní rẹ́kọ̀dù kan tẹ́ ti ṣe tàbí track kan tó bá wà ẹ̀jẹ̀ kan gbọ́ tí ò bá sí ṣé ẹ fẹ́ kí iléeṣẹ́ Kàdé promotion àákàn búlọ́ọ̀dù báyìí. àmbà wọn sọ ọmọ bá àgbà náà wà lórí fọ́nrán pẹ̀lú wa báyìí ẹ já gbọ́. Basically, presently, I'm working on a project. Okay. I'm working on a project, but I won't mind if Kadesh also want to promote it. Wow. Kàdé promotion. Iléeṣẹ́ Kàdé ṣe ti ń gbọ́. Máa gbọ́ báyìí. So my target is by December. Okay. The project will be
will be in the competition phase. Okay. So and there will be a launch, probably here in Abu Dhabi or Dubai. Okay. You know, because I have a lot of fan base, basically in Dubai. Okay. So that's my target. Okay. Adúpẹ́, ìbéèrè tèmi tún ní fún yín lélẹ́yìn. Ṣé irú nísìn ọ̀pọ̀lọpọ̀ gbà la máa ń rí àwọn olórin irú èmi nísìn mo máa ń sábà tẹ́ bá gbọ́ irú orin Bàbá Àrà Sacrament ẹ rí wípé níbẹ̀rẹ̀ orin yẹn kò jẹ́ yìí òun ni wọ́n kọ́ fi bẹ̀rẹ̀ tó ń kọrin. Ṣé ẹ̀yin náà máa ń bá àwọn olórin ẹ máa ń play fún àbí ẹ̀ ń dáṣeré tì yín? Máa play pẹ̀lú àwọn olórin. So they call them recording artists. So I played with some couple of artists back home in Nigeria. Okay. So they called me. Jẹ́ lè mention orúkọ àwọn tẹ́ ti bá ṣeré. Ẹ mọ̀ jà ó má dàbí ìpolówó ọjà sínú. Ìpolówó kọ́ àwọn tí wọ́n ti bá ṣeré pọ̀ ní kì í ṣe ìpolówó. It's been a very long time, but if I can recall, I've actually forgotten a lot of them, but actually I performed with there's this band, they call them maybe as the program. Kó tó di pé à ń lọ lórí ètò yìí torí pé inú wa dùn torí pé a pè yín ẹ jẹ́ wa. Ẹ rí pé Kúnlé Àjàyí lélẹ̀ tá à ń lò olólùfẹ́ saxophone lèmi náà. Èmi gan fẹ́ kó jẹ́ pé ọmọ tèmi gan bí nínú àfọ̀nrú nǹkan báyìí nítorí pé ó mọ saxophone mo fẹ́ràn ẹ̀ púpọ̀ the good news ó ní wípé kì í ṣe láabi fúnyàn kò kì í mú kéèyàn sòpá kì í mú kéèyàn yọ gẹ́gẹ́ kò dẹ̀ mú kéèyàn wú. Tá bá wá rí gbogbo àwọn ọmọ kéékèèké tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń dìde bọ̀ tí wọ́n fẹ́ táwọn náà fẹ́ láti máa fọ́n kò séwu wọ́n ti jẹ́ kó yé wa wípé kò ní séwu kankan bẹ́ẹ̀. Ọmọọba àgbà náà sọ pé noted. That is to say wọ́n ti fi ní àdìsọ́sì lẹ́yìn ètò. Now kó tó di pé ẹ lọ ìmọ̀ràn wo lẹ fẹ́ fún àwọn tí wọ́n ń bọ̀ táwọn náà nírú ambition báyìí. Tó bẹ̀rẹ̀ wọ́n pé saxophone yìí àwọn fẹ́ máa fi jẹ́ káwọn èèyàn gbádùn. Ṣé mọ̀ wípé gbogbo nǹkan tó bá jẹ́ nǹkan bí orin tó jẹ́ nǹkan bí èlò orin tẹ́ bá wò gan nínú Bíbélì ó sọ wípé ẹ jẹ́ ká fi dùrù àti ohun olóńgòrò àti olóhùn òkè kò fi yin Ọlọ́run. Tí ẹ bá irú mo rántí ayé ìgbà yẹn tọ́ba bá bọ̀ wá gbọ́ tọ́pọ̀pọ̀pọ̀ bá àárọ̀ ọba sínú orí ìwọ gan fúnra rẹ tó jọba gan orí ẹ. Lọ́nà sínú tá bá gbé kíní fọ ó fọ torí ìbọn bàbá tí mo gbọ́ yìí ìrọ̀ wọn ní kì í ṣerú ẹ̀ wọ́n ní kì í jẹ́ kí ìjọba wà lé. So àmọ̀ràn wo lẹ ní fún àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń dìde bọ̀ tí wọ́n àwọn náà nírúfẹ́ báyìí tí wọ́n ní àǹfààní tán nífẹ̀ẹ́ sí láti máa fọn saxophone? Àmọ̀ràn tí mo ní fún wọn ni pé basically tí o bá fẹ́ learn instruments you have to learn by listening constantly to artists that has actually done it before. Interest first, have you? Yes. Okay. You need to have interest and you have to constantly listen. By the time you listen, you learn from them and you actually internalize what they've actually done. So phrases, you can learn from their phrases, you can learn from the way they approach improvisation on songs. You can learn so many things by listening. So I do a lot of listening and I want to enjoin those that are interested. I want to grow to do more of listening. Stan Getz, Charlie Parker, John Coltrane. Wow. Just go ahead and listen and listen and listen. That's very beautiful. Ká tó jẹ́ kí ẹ máa lọ. Ṣé rí mo rí pé kíní tẹ́ gbé dání yìí, saxophone yìí, ó ní àwọn ẹ̀ka ǹjẹ́ lè sáré sọ orúkọ àwọn ẹ̀ka tó wà lára ẹ̀ fún wa. Okay. Àti bọ́ sọ́wọ́ àti ń lọ nísìnyí ẹ má bínú. This is what they call mouthpiece. Mouthpiece. Yes. And this is the reed. Wow. It's the wooden part of it. Ó tún ní kíní iye yín o. Wooden part. This is ligature. And this is the neck. Ojú lọ́rùn. This is the neck. So if you àwọn bọ́tìn yìí ń kọ́. They are the notes. Notes of the instrument. So torí tí mo bá wo kíní máa wò pé báwo lèèyàn ṣe fẹ́ mọ gbogbo tó wà lára kíní. So note ni àwọn eléyìí. Àwọn irin. Eléyìí tó wá ṣe ẹnu kọ̀ǹdù bíi
bí akéde bí akéde bí òkú emu sínú ẹ̀ kó ok kí ni bẹ́ẹ̀ ni aago ìyẹn ni ó ń gbà jáde. So àwọn notes these are notes. Do re mi fa so. So combination a different combination ló máa mú different ohun jáde. Iṣẹ́ ńlá ni. Ká má parọ́ nǹkan kìí ṣe rà. Ó dáa kó tó di pé ẹ lọ. Just say shout out to all your fans. Just say shout out to all your fans. So I want to say shout out to all my fans. Okay. I appreciate you coming online to actually watch this program. Okay. And I want you to always tune into this program because this program seems to be the bomb. Thank you so much. Now. Thank you so much. God bless you. And it's going places. Thank you for tuning in and have a lovely weekend. Thank you. Before you go, just give us a tune. Before you go, give us a tune. Sign off. Now, you know this is Niger Live program. You can just say anything, for Niger Live program. Niger Live program. Any tune that comes to your mind, just any tune. Okay. Let's listen. Next time we'll be calling you. We hope you are going to answer us on this program. No problem, anytime. We believe next time we are going to invite you. It's going to be another great time because we are looking forward for your new album, and we hope you are going to be one of the artists in Kadej Promotions Company. So God bless you, my brother. Thank you. So thank you so much. You are welcome. Thank you so much. God bless you. Eléyìí náà ni wọ́n ní ìlà wá ṣe bẹ́ẹ̀ bá gbọ́n tó sọ eré la wá ṣe ní àwa ti jà wá àwọn ò bá ti jà wo eré la wá ṣe mo rò pé ń gbádùn wa èèyàn wa ẹ ṣé àdúpẹ́ o. àìdúró tọ́lọ́run ṣe òun ló fàyà wá. Grace Love ó ní you welcome Tọ́pẹ́ may your dream come true. Wọ́n kì í yín o alàgbà Tọ́pẹ́ wọ́n ní pé Ọlọ́run á jẹ́ kí gbogbo àfojúsùn yín ó wá sí ìmúṣẹ. Adúpẹ́ ọ̀gbẹ́ni Tọ́pẹ́ Sat náà lálejò wa tá a ti ń gbà lálejò látàárọ̀. Bẹ́ẹ̀ni. Ilé-iṣẹ́ Kadej wọ́n ti ní kò séwu o bẹ́ẹ̀ bá ti ṣe tán tẹ́ fẹ́ darapọ̀ mọ́ ilé-iṣẹ́ yìí wọ́n ní gbàgádá nílẹ̀kùn wọ́n ní kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ ọbẹ̀ gan tí ò dùn àfi magí sí àròpọ̀. Ọ̀dà àti ń dágbére díẹ̀díẹ̀ fún tèmi lórí ètò yìí. Tábárí olórin tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ tó jẹ́ wípé ẹ̀yin náà ẹ ní nǹkan tẹ́ ẹ fẹ́ káwọn èèyàn gbọ́ fáráyé àǹfààní ṣí sílẹ̀ fún yẹn kàn sí wa ilẹ̀kùn wọn ṣí sílẹ̀ gbàgádá níbikíbi tí ẹ bá ti wà ẹ̀yin kàn sí wa á gbé yín wá sórí ètò yìí tó bá yá pé yín ò láǹfààní àti wá a máa ṣe fídíò call pẹ̀lú yín tàbí ká jẹ́ pé a máa put yín on call láti ibikíbi tí ẹ bá ti wà kẹ́ẹ̀dẹ̀ pè wá kétékété làwọn èèyàn máa gbóhùn yín lé. A ti ń lọ náà nìyẹn ibi ẹni bá dẹ̀ fẹ́ wá síbí náà àǹfààní wà gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tó jẹ́ pé ẹ fẹ́ wá kí wa ní studio àǹfààní wà. Ètò yìí ó ti kúrò ní ètò tí wọ́n fọwọ́ rọ́ sẹ́yìn ètò Naija Live kárí ilé òkárí oko ni ṣínà ẹja máa dágbére díẹ̀díẹ̀ kò sí nǹkan tó níbẹ̀rẹ̀ tí ò lópin bí ọkọ̀ bá ròkun tó bá ti rọ̀ṣà ó ní dandan kó forí bẹ́lẹ̀ ó lé èkúté tiwa náà láti dé yìí gàtí tùsẹ́ kò sí nǹkan tó níbẹ̀rẹ̀ tí ò ṣe kí ni bá a bá bọ́ ojú ṣínà bá a bá bọ́ débó àparí ẹ̀ ságbọ̀nsálẹ̀ náà ni. Adúgbò gbogbo ẹ̀yin tẹ́ ẹ darapọ̀ mọ́ wa lórí ètò lẹ́ni tó bá tún dijọ́ mẹ́jọ ẹ pàdé MC Bobby àti MC Royal pẹ̀lú àkọ́tún ètò lórí Naija Live.
ó dàbí ká má lọ mọ́ ni ọmọdé ìfẹ́ kọ́ mi gbàgbé. à ń lọ ó tún dijọ́ mẹ́jọ á padà. Wọ́n ti kọ́ ló mọ ọjà táwọn. á mú tuntun wá lọ́jọ́ mẹ́jọ fún yín. Owó ṣẹ́. ẹ má darapọ̀ mọ́ ẹ bá